exalt you. We worship you. We honor your name. Ìwọ la gbéga. La fi gbogbo ògo wa fún. Gbogbo ọlá, gbogbo ìyìn. Gbogbo ògo jẹ́ ti àyàn ọ́. Fún ohun tó ń ṣe lọ́wọ́. Fún ohun tó ti parí nínú ayé wa. We thank you. We exalt you. We magnify your name. Ìwọ la gbéga fún ọ̀fẹ́ ńlá yìí. Ẹ̀rọ Ísírẹ́lì gbọpẹ́, ẹ̀rọ Ísírẹ́lì gbàyìn. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Fún oore ọ̀fẹ́ tó fún wa. Fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ nínú ayé wa. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Ọlọ́run agbọ̀gá o. Olùgbàlà gbọpẹ́, Olùgbàlà gbàyìn. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Ìwọ la gbéga ní àárọ̀ yìí. Let's begin to thank him and give honor to him, to whom is due to receive it. Olùgbàlà o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà o máa ṣeun, Olùgbàlà o máa ṣeun. Olùgbàlà a mọ̀ pé wá fún ọ. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Agbẹ́ fún orin tó ń ṣe. Let's thank him. Let's bless his holy name. Ẹ ká fọpẹ́ fún torí pé ó ṣe. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ̀rọ Ísírẹ́lì ó ṣe. Mo lé mi ó ṣe. Ní iṣẹ́ mi ó máa ṣe. Ní ọ̀nà mi gbogbo ó ṣe. Olúgbàlà ó ṣe. Let's appreciate the Lord. Let's give thanks to him. Olúgbàlà ó ṣe. Fún oore ọ̀fẹ́ látò fún mi. Jésù ṣe. Machine araba ṣíndẹ̀ o. Ìkápátú yàrá Olúwa ṣe. Olúgbàlà ó ṣe fún oore ọ̀fẹ́ tó fún ọ. Let's appreciate him for that great and privilege that God has given to us to be alive. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ètí Ọlọ́run fún wa yìí o. Ẹ ká dúpẹ́ fún wa agbára rẹ̀ nínú ayé wa. Olúgbàlà ó ṣe. Olúgbàlà ó ṣe. Olúgbàlà ó ṣe. Olùgbàlà á yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù ṣe. We are here to thank you. We are here to worship you. Ìwọ la gbéga láàárọ̀ yìí. We are here to exalt your name. A fi ìyìn fún orúkọ rẹ yìí o. Jésù ṣe olùràpadà ayé wa. Dúpẹ́. Olùpadà ayé wa. Olùràpadà ilé wa. Olùọ̀nà wa. Jésù. Màsíkò ń palẹ̀ wa. Gbọpẹ́. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Ẹ ká dúpẹ́ orí yẹn. Orí rẹ̀ lórí ayé wa. Orí rẹ̀ lórí ilé wa. Orí rẹ̀ lórí iṣẹ́ wa. Orí rẹ̀ lórí ọ̀nà wa. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Olùgbàlà ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́. Let us thank him for grace. Fún orí ọ̀fẹ́ Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe fún orí ọ̀fẹ́ rẹ fún ayé mi. Fún orí ọ̀fẹ́ rẹ fún iṣẹ́ mi. Orí ọ̀fẹ́ rẹ fún ilé mi. Let's thank him for grace of God towards you, towards your life, towards your family. Let's exalt him. Let's worship him. Let's exalt him. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ẹ̀rọ Ísírẹ́lì ó ṣe. Ẹ̀rọ Ísírẹ́lì á yìn ọ́. Ẹ̀rọ Ísírẹ́lì á fọpẹ́ fún ọ. We thank you, O God. We honor you, O God. We worship you, O God. We honor you. We honor you. We honor your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́. Dúpẹ́. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù wọlé kálá ó sì. Wọ́n ní ká yìn ọ́. Jésù ṣe o. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Jésù ṣe o. Ẹni máa mọ̀rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀.
ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ìgbòdì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tú gbéga. Ó ṣeun. Dúpẹ́ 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 dúpẹ́. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Èṣù gbógun ọ̀tá gbógun. Ó dàbí ká má lọ níjà. Bó ní Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ọba yẹn, ọba tó dó tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ìrà lẹ́nu mi, ìrà lẹ́nu mi. Ọwọ́ rẹ̀ rà. Ìrà lẹ́nu mi, Olódùmarè. Ìrà lẹ́nu mi. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ nínú ilé rẹ̀. Ìrà lẹ́nu mi. Adúró tẹ̀lé agbanilágbàtà. Ìrà lẹ́nu mi. Olóore ọ̀fẹ́ ńlá, Ọlọ́run mi ńlá sá. Ìrà lẹ́nu mi. Ìrà lẹ́nu mi. Ìwọ ni mo fọpẹ́ fò, ìwọ ni mo fìyìn fún. Ìrà lẹ́nu mi. Ìwọ ló ní gbogbo ògo, Olódùmarè bàbá mi. Ayé màkàtà ẹ̀wà. Ìwọ ló ní gbogbo ọlá bàbá mi mọ́ o. Ìrà lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ bàbá mi. Ìrà lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀ bàbá Jésù. Ìrà lẹ́nu mi. Ẹrù rẹ̀ ń bà mí. Ẹrù rẹ̀ ń bà mí. Iná ajó nínú o, Olódùmarè bàbá mi. Ẹrù rẹ̀ ń bà mí. Ẹrù rẹ̀ ń bà mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank him. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa yọ̀. I thank you. I worship you. I exalt you. Thank you, Father. Thank you, Jesus. Thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. God, thank you, thank you. Osho, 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 osho. Osho, osho. Osho, bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Osho. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ kò thank him for his love. Thank him for all that he has done for you. Thank him for all that he will do again. Gbọ́ Ọlọ́run. Osho, bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Jésù. Osho, Osho bàbá. Osho, bàbá mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Jésù. Osho, ó jí ọ láyọ̀, ó pa ọmọ o. Olórí ọ̀fẹ́ ó ṣe Ọlọ́run mi. Adúró tẹ̀mí, óyá óyá. Kábíyèsí ó ṣe Ọlọ́run ìmọ́lẹ̀. Ìwọ ló ní gbogbo ògo. Ìwọ ló ní gbogbo ọlá láàárọ̀ yìí bàbá mi o. Orí adúgbò lọ́wọ́ Ọlọ́run tó pa ọ́ mọ́. Dúpẹ́ lọ́wọ́ agbanilágbàtà bàbá mi. Kábíyèsí alágbára gíga o. Ìmọ́lẹ̀ ayé ọ̀rọ̀ gbẹ́nu ọmọ ènìyàn fọ́hùn. Olódùmarè bàbá mi sẹ́. Ó ṣé bàbá. Orí
yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá ó ṣé bàbá mi, dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé bàbá mi, ó ṣé bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé olórí ogun o, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ o. Ó yá olórí ogun alágbára gíga, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ o bàbá. Olórí ogun o, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ. Ó yá olórí ogun alágbára gíga, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ o bàbá. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ. Ó yá ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ. Àtòbí ìjó mi mọ̀ rẹ o. Ó yá bàbá. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ o. Lórí ọmọ gbogbo. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ. Ọpẹ́ ẹ̀fẹ́dà. Ó yá ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ. Níwájú Olúwa o, ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ. Ó yá gbọ̀pẹ́. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀. Ó yá ẹ ṣàdáyé bàbá. Èrè o bàbá mi. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ. Ẹ ṣàdáyé ọpẹ́ mi mọ̀ rẹ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ, ọba tó ìdúdú tì ọ́, ọba tó jẹ́ káyé rí bó ṣe ọba tó jẹ́ kó rí bí ọ̀tá ṣe rò ó. Ọ̀tá rò bí kó dàrú, ọ̀tá rò bí kó yí dànù, ṣùgbọ́n olórí ọ̀fẹ́ tí ń parí mọ́, olórí ọ̀fẹ́ tí ń dá ayé ẹni sí, olórí ọ̀fẹ́ tí ń gbá ayé ẹni là, yóò rí bẹ́ẹ̀ fún ìpín wa láyé. Jésù mà ṣe o. Let's exalt that God and appreciate him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí, ká dúpẹ́ oore ńlá tọ́lọ́run ṣe ni o, and appreciate him and let him know. Ká dúpẹ́ pé a mọ rírì oore rẹ̀ sẹ́. Ọlọ́run mi o, èmi mọ rírì oore rẹ̀. I'm here to worship you. I'm here to bow before you. Mo wá yìn ọ́ lógo ni. Mo wá yìn ọ́ ibi tó bá wa dé. Thank you Lord, ibi tó mú wa lọ. I appreciate you for what you are doing. I exalt you for what you will do this morning in our life. Somebody give that praise and honor to him. Ẹ ká fi ògo àti ọlá fún Ọlọ́run yìí. Gbogbo ògo yẹ ọ́ bàbá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Ẹ ká sọ fún Ọlọ́run bí tá a ṣe sí Jésù yìí. Ẹ ká ṣe sí Ọlọ́run tí ò jẹ́ ká dúà gbà. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Father, forgive me all my sins. I want us to lift our voice and begin to tell Lord, the Lord Jehovah God forgive every sin in our life. Kí ẹ̀mí mọ́ kó dárí gbogbo àṣírí jì èyí tí ń bẹnu ayé wa. Ẹ pé Jésù gbogbo ènìyàn. Father, forgive me all my sin. Olúwa dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Can we lift our voice and begin to pray? Ẹ ká gbóhùn wa sókè o. Ọlọ́run dáríjì mí o gbogbo ẹ̀ṣẹ̀ mi. All my sins, all my iniquity, all my trespasses. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù kó pa mí mọ́. Ask the Lord you are God to forgive every sin. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ gbogbo àbàwọ́n mi. Ask the Lord that the blood of Jesus to wash away all our sins before the Lord. Láti dárí gbogbo àṣídéjì níwájú Olúwa. Ẹ ká sọ fún Ọlọ́run. Father, in the name of Jesus, ọba tó pọ̀ ní pàtàgbára, Olúwa dáríjì mí.
Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Lift your voice and begin to pray. Pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí rẹ jì ní orúkọ Jésù. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Let's lift our voice and pray that prayer. The Lord, you are God, to forgive all our sins, all our iniquity, all our trespasses before the Lord in any areas of life that we have sinned against God, the God of heaven, ọba tó pọ̀ ní pátágbára, to forgive us all those sins. Látàrí gbogbo ẹ̀ṣẹ̀ náà jì, ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi, ẹ mọ́ yọ́nú sí mi, orúkọ Jésù. Olúwa dáríjì mi, jẹ́ lórí ọ̀fẹ́ gbà. Olúwa dáríjì, jẹ́ láàánú rẹ gbà. Ẹ pọ orúkọ Jésù, pé kí Ọlọ́run kó dáríjì. Sọ fún Ọlọ́run, the Lord you are God, forgive every sin in our heart, in our life. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dáríjì, Olúwa dáríjì. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì, Olúwa dáríjì. Gbogbo àṣírí gbogbo. Ask the Lord to forgive. Ask the Lord to cleanse. Ask the Lord to purify. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ sọ fún Jésù. Olúwa dáríjì. Olúwa dáríjì gbogbo àṣírí rẹ̀. Màṣínà làbàyà. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ask the Lord Jehovah God to forgive every sin in your heart, in your life. Ẹ pọ orúkọ Jésù. Father, forgive me all my sins. Ẹ má dáríjì, ẹ má dáríjì. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Ẹ pọ orúkọ Jésù. The Lord God of heaven to forgive all our sins, all our iniquity, all our trespasses, all our transgression. In the name of Jesus. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì. Ìwọ àánú ńlá fọ̀. In the name of Jesus. Let the mercy of the Lord speak. In the name of Jesus. Concerning our lives. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Olúwa jẹ́ ráàánú rẹ̀ gbà. Ṣàánú fún mi láàárọ̀ yìí. Olúwa ìmọ̀tọ̀ wá. Olúwa jẹ́ ráàánú rẹ̀ gbà. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Ẹ pọ orúkọ Jésù. Ask the Lord Jehovah God, let my life receive your mercy. Ẹ sọ fún Jésù bẹ́ẹ̀. Olúwa mo tọ̀ ẹ́ wá. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Jẹ́ ráàánú rẹ̀ gbà. Ó yẹ sọ́dàgbà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. Olúwa jẹ́ rí ọ láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù sẹ́ pé kó ṣàánú fún ayé rẹ̀. Ẹ sọ fún Jésù pé kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Jẹ́ ráàánú rẹ̀ gbà. Olúwa ṣàánú fún ayé mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run Ísírẹ́lì kó ṣàánú fún ọ. Pé kó ráàánú rẹ̀ gbà. As the Lord entire mashito lava. Ayaka dole meshira waya. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa jẹ́ kí ráàánú rẹ̀ gbà. Now somebody pray. Pé kí Olúwa kó ṣàánú fún ayé rẹ̀. Pé kó ráàánú ńlá gbà. Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ kí ráàánú gbà. Ní orúkọ Jésù. Amashito lava. Lekantori meshira. Ẹ pọ orúkọ Jésù. Jẹ́ ráàánú rẹ̀ gbà. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ẹ pè dáadáa. Ẹni máa Ísírẹ́lì. Jẹ́ ráàánú rẹ̀ gbà. Àánú rẹ̀ kó tọ̀ mí wá lónìí. Let your mercy locate my life. Can you pray that prayer? Olúwa jẹ́ kí àánú rẹ̀ wá mi rí. Olúwa fi àánú rẹ̀ fún mi lónìí o. Ní orúkọ Jésù. Olúwa fi àánú rẹ̀ fún ọ̀nà mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa fi àánú rẹ̀ fún iṣẹ́ mi lónìí. Can we pray that prayer? Ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pátágbára. Jẹ́ ráàánú rẹ̀ gbà. Ọba tó pọ̀ ní pátágbára. Jẹ́ ráàánú rẹ̀ gbà. Ọba tó pọ̀ ní pátágbára. Àánú rẹ̀ kó máa bọ̀ wá. Ìndáyàwá ṣíkàwá. Losonto lè mẹ́sìlẹ̀wá. Ẹ pọ orúkọ Jésù. Àánú lọ́rọ̀ máa bọ̀ wá. We ask for your mercy. We ask for your mercy. A béèrè fún àánú ni. A béèrè fún orí ọ̀fẹ́ ni. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú ayé wa. Olúwa ṣàánú ayé wa. Olúwa ṣàánú ọ̀nà wa. Olúwa ṣàánú rẹ̀ fún mi. Jẹ́ ráàánú rẹ̀ gbà. Ó yẹ sọ́dàdúrà.
Olúwa jẹ́ ráàánú rẹ gbà. Jésù jẹ́ ráàánú rẹ gbà. Jésù jẹ́ ráàánú rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Somebody pray. Láàárọ̀ yìí, àánú Ọlọ́run bẹ̀ mí wò. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Ní orúkọ Jésù. Let the mercy of the Lord locate you right now in the name of Jesus. Pé kí àánú Ọlọ́run tí máa ń wá ayé ẹni rí kó wá yín rí. Ní orúkọ Jésù. Ayé yín kó gba àánú. In the name of Jesus. Ayé mi kó gba àánú. Somebody pray. Ayé mi kó gba àánú. Olúwa fàánú rẹ fún ayé mi. Olúwa fàánú rẹ fún ọ̀nà mi. Ní orúkọ Jésù. Ó yẹ sọ́dàdúà. Olúwa ṣàánú fún mi. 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 Ẹ po orúkọ Jésù. Pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú fún yín. Pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú fún ayé yín. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì ṣàánú fún ayé àwọn èèyàn yóò. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì ṣàánú fún ilé wọn. Ẹ po orúkọ Jésù dáadáa. Ayé yín kó ráàánú gbà. Ayé mi kó ráàánú gbà. Ayé mi kó ráàánú gbà. Ẹ sọ́dàdúà. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ po orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí agbára rẹ sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí o. Let your power rest upon my life. Olúwa sọ agbára rẹ kalẹ̀ sínú ayé mi. Tí agbára yẹn bá dé, agbára yẹn máa ń já ìdè ni. Agbára Ọlọ́run máa ń já ìdè. You see, yokes are broken because of the anointing. Anointing náà ni agbára Ọlọ́run. Olúwa jẹ́ kí agbára rẹ kó sọ̀kalẹ̀ wá sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa sọ agbára rẹ sọ̀kalẹ̀. Indaya ando yamashidaba. Ẹ po orúkọ Jésù gbogbo èèyàn. Mokoteri mashiko lebosa. Ẹ po orúkọ Jésù. Materi mashikalaba. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi. Ní orúkọ Jésù. Agbára tí máa ń já ìdè yẹn. Ní orúkọ Jésù. Sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ sọ bẹ́ẹ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi. Ní orúkọ Jésù. Agbára ńlá láti òkè ọ̀run wá. Lórúkọ Jésù sọ̀kalẹ̀ wá sínú ayé mi. Àmàkótó ìmẹ̀ṣíra wa. Ẹ sọ fún Ọlọ́run. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sórí iṣẹ́ mi. Agbára Ọlọ́run gbórúkọ Jésù bí kí agbára ńlá, agbára láti òkè ọ̀run wá kó sọ̀kalẹ̀ wá sínú ayé ẹ lónìí. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí agbára rẹ sọ̀kalẹ̀. Ní orúkọ Jésù. Olúwa sọ agbára rẹ sọ̀kalẹ̀ sínú ayé mi. Olúwa sọ agbára rẹ sọ̀kalẹ̀ sínú iṣẹ́ mi. Olúwa sọ agbára rẹ sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi. Olúwa sọ agbára rẹ sọ̀kalẹ̀ sínú ìdáwọ́lé mi. Ẹ po orúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. Olúwa sọ agbára rẹ sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi láàárọ̀ yìí ní orúkọ Jésù. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Màsíkò torí màṣá. Sọ fún Ọlọ́run, o nílò agbára yẹn. A nílò agbára yẹn. Agbára ẹni máa ń torí ẹni ṣe. Agbára ẹni máa ń dá ogun dúró. Agbára Ọlọ́run ni. Ní orúkọ Jésù kó wá sọ̀kalẹ̀ wá sínú ayé ọmọ rẹ gbogbo. Ní orúkọ Jésù. Màtátàtàkà pàtàdà. Ẹ sọ fún Jésù. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Olúwa rán agbára rẹ sọ̀kalẹ̀ sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa rán agbára rẹ ní orúkọ Jésù. Sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi. Rán agbára Olúwa. Rán agbára Olúwa. Rán agbára Olúwa kí ó sì bá ti sí wa. Rán agbára. Rán agbára Olúwa. Láàárọ̀ yìí. Rán agbára Olúwa. Rán agbára Olúwa kí ó sì bá ti sí wa. Rán agbára Olúwa.
agbára Olúwa, agbára Olúwa kì yóò sí bá ti sí wa. Ó yá sọ fún Ọlọ́run, agbára Olúwa, bàbá. Agbára Olúwa, agbára Olúwa kì yóò sí bá ti sí wa. Ẹ porúkọ Olúwa, rán agbára ẹ sọ̀kalẹ̀ sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, rán agbára ẹ sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́. Ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Ìwà agbára ńlá tí máa ń gbárí ẹni fúnni, ìwà agbára ńlá tí máa ń turu ẹni ṣe, ìwà agbára ńlá èyí tí máa ń mú ayé ẹni tẹ̀síwájú, ó yá sọ̀kalẹ̀ sínú ayé mi. Ó yẹ sọ dàdúà orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa, rán agbára rẹ sínú ayé mi. Agbára ńlá, agbára tòkè rọrùn wá ní orúkọ èyí tí ó tì náà rẹ dá nílà ó ṣàdáyàwá. Somebody pray for that power right now. Ẹ bèrè fún agbára yẹn, agbára tí máa ń já ìdè, agbára tí máa ń sọ ayé ẹni di òmìnira ní orúkọ Jésù. Ó yẹ sọ fún Ọlọ́run, ìwà agbára ńlá máa sọ̀kalẹ̀ wá. Ẹ po orúkọ Jésù, agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá, agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá, agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá, agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá, agbára Ẹlẹ́dà sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù. Ẹ bèrè fún agbára yẹn, ẹ bèrè fún agbára yẹn. Makori mi ṣí dàbà. Ẹ bèrè fún agbára ńlá. Makori mi sáyé dàbàsà. Ẹ po orúkọ Jésù, ìwà agbára ńlá látòkè ọ̀run wá. Máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá. Ṣọ́nà mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ po orúkọ Jésù lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Father, settle my case this morning. Ọ̀rọ̀ ayé mi mo mú rí ẹ lọ́wọ́ lónìí o. Father, settle my case this morning. Ọ̀rọ̀ ìdáwọ́lé mi gbogbo, I'm here before you, God. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi lónìí. Ẹ sọ dàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ask God to settle your case this morning. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Màṣíndòrè mẹṣírẹ̀bà. Ẹ sọ fún Ọlọ́run làkàntórì mẹṣíkàlàbà. Mòsótòrè màṣíkàlàbà. Ẹ po orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi lónìí ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ìdáwọ́lé mi lónìí. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi ní orúkọ Jésù. Ìdáwọ́lé mi gbogbo, ẹ gbàdúrà pé kí ẹ̀mí má kó yanjú ẹ̀nu ayé rẹ lónìí. Màṣíndòrè mẹṣírẹ̀bà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Màkàndórì mẹṣíkàlàbà. Ẹ sọ fún Ọlọ́run. Mẹkóntórì mẹṣíndẹlẹbọ. Orúkọ Jésù dáadáa. Ọba tó pọ̀ ní pàtàgbára, ọba tó pọ̀ ní pàtàgbára. Màṣíndòrè mẹṣẹ́ntìrà. Ẹ po orúkọ Jésù. Rapate lè máa kú ṣèkélébò. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. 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 Ẹ sọ dàdúà. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi dọwọ́ ẹ. Ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ bàbá ní orúkọ Jésù. Ọ̀rọ̀ iṣẹ́ mi dọwọ́ rẹ bàbá ní orúkọ Jésù. Màkúlà màsírì ṣàríà. Ma irimi kushi rabasai. Ẹ po orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi. Somebody pray ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Tó ọ̀rọ̀ ayé mi tó fún mi. Ẹ sọ fún Ọlọ́run. Tó ọ̀nà mi tó fún mi ní orúkọ Jésù. Tó ọ̀nà iṣẹ́ mi tó fún mi ní orúkọ Jésù. Tó orí mi tó fún mi ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, call the name of the Lord. Every spirit of impossibility, ogun kò ṣeé ṣe, ogun kò sí ọ̀nà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nú ayé mi o. Ẹ pòórá ìwọ ogun kò ṣeé ṣe, ìwọ agbára tó ní kò sí ọ̀nà ní ọ̀nà ayé mi lónìí. Ẹ̀yin agbára yìí,
ó yẹ wọlé lọ, ó yẹ di asán, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tó ní kò ṣeé ṣe o, gbogbo agbára tó ní kò ṣeé ṣe inú ayé mi, somebody pray every spirit of impossibility. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo agbára tó ní kò sí ọ̀nà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ wọlé lọ́nà ayé mi, ó yẹ pòórá, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tágbára. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe o nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, màkàlì mi sí lọ ṣìdá. Ẹ sọ fún Ọlọ́run, agbára náà kó pòórá, agbára náà kó pòórá, agbára náà kó pòórá, orúkọ Jésù dáadáa. Ipá náà kó pòórá, ipá tó ní kò ṣeé ṣe, gbogbo agbára tó ní kò sí ọ̀nà yẹn, pé kò sí ọ̀nà àṣeyọrí fún ọ ní orúkọ Jésù. Ẹ̀yin agbára yìí, ẹ̀yin ipá yìí nínú ayé mi, nínú ayé ọmọ mi, lórí mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ pòórá, màtáìlì bàṣírà. Gbogbo ipá tí máa ń darí rú ní orúkọ Jésù, gbogbo ipá tí máa ń bari jẹ́, gbogbo ipá tí máa ń sọ̀rọ̀ ìdòfo, ajírégbé asọ̀rọ̀ ìdòfo nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá pòórá, ó yá pòórá, ó yá pòórá, ó yá pòórá. Gbogbo ipá tí ò fẹ́ gbà ọ́ láyè, that don't want to allow that progress in your life, that don't want to allow that fulfillment in your life, ní orúkọ Jésù. Gbogbo ipá inú ayé mi, ẹ wọlé lọ. Gbogbo ipá inú ọ̀nà mi, ẹ wọlé lọ. Gbogbo ipá inú ilé mi, ẹ wọlé lọ ní orúkọ Jésù. Gbogbo ipá asọ̀rọ̀ ìdòfo, ajírégbé, abarijẹ́ ní orúkọ Jésù. Gbogbo ipá inú ayé mi, ẹ wọlé lọ, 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 ẹ wọlé lọ. Ẹ gbàdúrà gbogbo ipá inú ọ̀nà mi ní orúkọ Jésù. Ipá yẹn kó wọlé, ipá yẹn kó wọlé, agbára yẹn kó wọlé, ogun yẹn kó wọlé, ogun yẹn kó ṣẹ nínú ayé mi. Olúwa ṣẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. The Bible told us in Psalm 108 verse 12, he said, give us help from trouble, for vain is the help of man. Olúwa rán ìrànlọ́wọ́ láti ayé mi, ẹ fà mí jáde kúrò nínú ẹ̀rọ̀fọ̀. Ẹ pọ orúkọ Jésù, call the name of Jesus Christ. Olúwa rán ìrànlọ́wọ́ sínú ayé mi, ẹ fà mí jáde nínú ẹ̀rọ̀fọ̀. Màtírí mi ṣí ìrẹ̀bà sáyà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa rán ìrànlọ́wọ́ sínú ọ̀nà mi, ẹ fà mí jáde nínú ẹ̀rọ̀fọ̀. Ẹ pe orúkọ Jésù sẹ́. Màtúdà kàtàlì mi sí ìrẹ̀bà. Olúwa rán ìrànlọ́wọ́ sí ọ̀nà mi, ẹ fà mí jáde kúrò lógun àìní, ogun gbèsè, ìtìjú, ẹ̀gàn. Óyá ẹ sọ dàdúà orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà, send your help into our life and bring me out this morning. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa rán ìrànlọ́wọ́ láàrẹ sínú ayé mi, ẹ fà mí jáde láàárọ̀ yìí. Can you pray that prayer? Pé Olúwa Ọlọ́run alààyè kó fọ̀ ọ́ jáde, kó gbọ́ ọ lọ́wọ́ ẹkún yẹn, kó gbọ́ ọ lọ́wọ́ omijé yẹn ní orúkọ Jésù. Olúwa rán ìrànlọ́wọ́ sí ayé mi láàárọ̀ yìí, ẹ fà mí jáde lọ́wọ́ ogun adó tí ayé ẹni ní orúkọ Jésù. Olúwa rán ìrànlọ́wọ́ sí mi láàárọ̀ yìí. Somebody pray that prayer. The Lord should send his help into your life this morning. Olúwa rán ìrànlọ́wọ́ láàrẹ sínú ọ̀nà mi sẹ́, ẹ fà mí jáde, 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 ẹ fà mí jáde ní orúkọ Jésù. Ẹ jẹ́ n bọ́, ẹ fà mí jáde ní orúkọ Jésù lọ́wọ́ ipá lágbára yìí. Ẹ fà iṣẹ́ mi jáde, ẹ fà ọ̀nà mi jáde ní orúkọ Jésù. Somebody pray that Lord should bring you out. Ẹ mú mi jáde. Ask the Lord to bring you out. Ẹ mú ayé mi jáde, ẹ mú ilé mi jáde ní orúkọ Jésù. Ẹ mú ayé àwọn èèyàn jáde ní orúkọ Jésù. Ẹ mú ìdáwọ́lé wọn jáde ní orúkọ Jésù. Can you pray that Lord God of heaven to bring you out in the name of Jesus? Ẹ sọ dàdúà. Olúwa fà mí jáde, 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 Olúwa fà mí jáde. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa fà mí jáde. Somebody prayed ní orúkọ Jésù. Olúwa fà iṣẹ́ mi jáde, Olúwa fà ọ̀nà mi jáde. Can you tell the Lord that Lord should bring you out right now? Ní orúkọ Jésù, nínú agbára rẹ̀, ní orúkọ Jésù. Olúwa fà mí jáde. Can you pray that prayer? Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, jẹ́ n jáde ní orúkọ Jésù. Jẹ́ n jáde ní orúkọ Jésù. Jẹ́ ọmọ mi jáde ní orúkọ Jésù. Jẹ́ iṣẹ́ mi jáde
ní orúkọ Jésù. Jẹ́ ọ̀nà mi jáde, jẹ́ ìdáwọ́lé mi jáde ní orúkọ Jésù. Ẹ mú mi jáde lọ́wọ́ ogun ilé, ẹ mú mi jáde lọ́wọ́ ogun òde. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wá wá orúkọ Jésù. Olúwa yí ìpín ayé mi padà lónìí. Turn my story around, O God. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa yí ìpín mi padà lónìí. Ẹ kó pe orúkọ Jésù ni ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa yí ìpín mi padà lónìí. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára o. Olúwa yí ìpín mi padà lónìí. Ẹ sọ dàdúà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ọba ńlá yí ìpín mi padà, yí ìpín ilé mi padà. Somebody pray. Olúwa yí ìpín ogun táyé pé kò wọ́ ní orúkọ Jésù. Ogun táyé dà sí agbádá rẹ̀. Olúwa yí ìpín mi padà lónìí. Turn my life around, turn my situation around ní orúkọ Jésù. Ẹ yí padà ní orúkọ Jésù. Ẹ yí ìpín mi padà, ẹ yí ayé mi padà. Ẹ sọ dàdúà. Orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa yí ìpín mi padà ní orúkọ Jésù. Ẹ yí ìpín mi padà ní orúkọ Jésù. Ẹ yí ayé mi padà ní orúkọ Jésù. Ẹ yí ìpín mi padà ní orúkọ Jésù. Màtóte kàtàlàbà ní orúkọ Jésù. Màtíkètèlèbò màtètètèkèràbà. Somebody pray. Ẹ sọ dàdúà. Olúwa Ọlọ́run alààyè, yí ìpín mi padà, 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 yí ayé mi padà, yí ìpín mi padà, yí orí mi padà, ìkàtà sí rere ní orúkọ Jésù. Yí ìpín mi padà. Gbogbo ìpín òkùnkùn nínú ayé mi, gbogbo àwọn ènìyàn jẹ ní orúkọ Jésù. Lórí ilé mi, gbogbo tá pé kò wọ́ ní orúkọ Jésù. Olúwa lè jáde. Ẹ jáde. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ara mi, ẹ kó bẹ̀ sí bàjẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ ní ara mi. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ara mi, nínú ilé mi, lórí iṣẹ́ mi, Olúwa jẹ́ kó bẹ̀ sí bàjẹ́. Tó bá bàjẹ́ ọ̀nà àlà. Ẹ pé orúkọ Jésù. Olúwa bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lára mi. Gbogbo iṣẹ́ òkùnkùn Olúwa bàjẹ́. Ó yẹ sọ dàdúà o. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lára mi, lára mi, láyé mi. Ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn lára mi, ẹ̀mí mímọ́, ó yá bàjẹ́. Sọ dàdúà. Ẹ̀mí mímọ́ bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, gbàdúà gbàdúà. Olúwa bàjẹ́. Ẹ yí dànù, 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 ẹ yí dànù. Ẹ sọdòfò gbogbo iṣẹ́ òkùnkùn ní ilé mi ní orúkọ Jésù. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbàdúà. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi kékeré olóore mi. Pé Jésù. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, tinútinú ni kó ràn ayé mi lọ́wọ́ o bàbá. Gbé wa ṣe kòǹgẹ́ olóore tàwa fi gbà yẹ mí Olódùmarè. Ayé mi dùn bí oyin. Óyá óyá. Ayé mi dùn bí oyin. Ìkorò jáde. Ayé mi dùn bí oyin.
agbára ti ṣiṣẹ́ ayé mi dùn bí oyin àkókò kiri rẹ ti tó ayé mi dùn bí oyin bóyá ayé mi dùn bí oyin ó fi gbàyàyé rẹ nínú wí ayé mi dùn bí oyin ìgbà ọ̀tún ó wọlé wá ká ayé mi dùn ìgbà orí ọ̀fẹ́ óyá ká ayé mi dùn ìgbà yẹn mi ò lódùmarè ayé mi dùn bí oyin ìgbà yáyé àwọn èèyàn ayé mi dùn bí oyin lórí ọmọ lórí iṣẹ́ ká ayé mi dùn bí oyin lórí ọmọ lórí iṣẹ́ ká ayé mi dùn bí oyin lórí ọmọ óyá ká ayé mi dùn bí oyin lórí ilé ayé mi ó di dandan káyé wà ní bí oyin sọ fún Jésù kó tó bẹ́ẹ̀ káyé mi dùn bí oyin ẹ porúkọ Olúwa múnú mi dùn jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí Lord satisfy me with your joy Olúwa múnú mi dùn tí ire bá ṣẹlẹ̀ sí ayé ẹni tí ọ̀nà ẹni bá là inú yà á dùn ẹ pe orúkọ Jésù Olúwa múnú mi dùn ẹ jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí ó yẹ sọ dàdúà orúkọ Jésù ọba tó pọ̀ ní pàtàgbà Olúwa múnú mi dùn ẹ jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run alààyè pé kó múnú rẹ dùn pé kí ayọ̀ rẹ kún ní orúkọ Jésù ẹ sọ fún Jésù sẹ́ Olúwa múnú mi dùn ẹ jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí o can you lift your voice and begin to pray pé kí Ọlọ́run ọ̀run kó múnú rẹ dùn pé kí Ọlọ́run ọ̀run kó mú kó ayọ̀ rẹ kún ní orúkọ Jésù Olúwa múnú mi dùn ẹ jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí ní orúkọ Jésù ẹ múnú ọmọ mi dùn ní orúkọ Jésù ẹ jẹ́ kí ayọ̀ rẹ kún láàárọ̀ yìí can you pray that prayer ẹ gbóhùn sókè ní orúkọ Jésù ọba tó pọ̀ ní pàtàgbà Olúwa múnú àwọn èèyàn yìí dùn ẹ jẹ́ kí ayọ̀ wọn kún láàárọ̀ yìí ní orúkọ Jésù Olúwa múnú wọn dùn ní orúkọ Jésù ẹ jẹ́ kí ayọ̀ wọn kún láàárọ̀ yìí ní orúkọ Jésù ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wọnú ayé wọn lọ́wọ́ ẹ jẹ́ kí ayọ̀ ìwòsàn yẹn kó wọnú ayé wọn lọ́wọ́ ní orúkọ ìmúláradá ìṣẹ́gun yẹn kó wọnú ayé wọn lọ Olúwa múnú mi dùn ẹ jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí ní gbogbo ohun tó ń bà mí láyọ̀ jẹ́ ó yá lórí ọmọ ni o ohun tó ń bà mí láyọ̀ jẹ́ lórí iṣẹ́ ni o ohun tó ń bà mí láyọ̀ jẹ́ lórí ìdáwọ́lé mi ní orúkọ Jésù ẹ̀yin ogun ọ̀run ẹ parẹ́ lónìí ẹ múnú mi dùn ẹ jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí màsíìnù bàṣírò bàṣáì ní orúkọ Jésù ẹ múnú mi dùn ẹ jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí ẹ sọ fún Ọlọ́run alààyè màkàdólì mẹ́ṣírò bàṣáì nàkóńtórì mẹ́ṣíkù pẹ̀tà làkàndórì mẹ́kópràdó sílábà ẹ pọ orúkọ Jésù Olúwa múnú mi dùn ẹ jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí ní orúkọ Jésù Olúwa múnú mi dùn ní orúkọ Jésù ẹ jẹ́ kí ayọ̀ mi kún láàárọ̀ yìí ní orúkọ Jésù Olúwa múnú mi dùn sọ fún Jésù dáadáa Olúwa múnú àwọn èèyàn yìí dùn ẹ jẹ́ kí ayọ̀ wọn kún láàárọ̀ yìí gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. The Psalm 113 verse 8 says, he said that he may set him with the prince, even with the princess of his people, with the prince of his people. He said he makes the barren woman to keep house and to be a joyful mother of children. Praise ye the Lord. He said he that set him with the princes, hallelujah, the Lord has set somebody up to live, to stay with people that are up there. Ó yí ìgbé ayé yẹn padà. Bẹ́ẹ̀ni ẹ pọ orúkọ Jésù, a barren woman to keep a house, to be a joyful mother of a child, of a children. Ẹ pọ orúkọ Jésù, Olúwa yí ìpín mi padà. Ẹ pọ orúkọ Jésù, Olúwa yí ìpín mi padà. Ẹ pọ orúkọ Jésù, Olúwa yí ìpín mi padà. He said he raised up the poor out of the dust and lift the need out of the dunghill. Ẹ pọ orúkọ Jésù, Olúwa yí ìpín mi padà. Change the story of my life. Ìpín tí ayé yàn fún mi o. Mo kọ ìwọ ìpín failure.
I reject the portion of failure, the portion of sickness. Ambatoko prando sikolaba. Matoko paru sato lebese. Okoruko Jesu. La pando rimestike telewo. Matanto rimestike telewo. Intaliba talaba. Porko Jesu. He that set the prince. Ika patelebo. La katori mestido bakantalaba. Ọba tó mú àwọn bẹ́ẹ̀ ni ètí wọn mú ọjọ́ kò pẹ̀lú ọmọ aládé. Somebody pray. Yí pé mi padà. Somebody pray. Ask the Lord to change the story of your life. Ní orúkọ Jésù. Ẹ yí ìpín mi padà. Somebody pray. Ẹ yí ìpín mi padà. Ẹ yí ayé mi padà. Turn my situation around. Ní orúkọ Jésù. Láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa yí ìpín mi padà. Olúwa yí ìpín mi padà. Olúwa yí ìpín mi padà. Olúwa yí ọ̀nà mi padà. Ní orúkọ Jésù. Somebody pray. Orúkọ Jésù. Láàárọ̀ yìí ni. Olúwa yí padà. Ìpín ayé mi lónìí o. Olúwa yí padà. Ìpín ilé mi lónìí o. Olúwa yí padà. Ìpín iṣẹ́ mi lónìí o. Olúwa yí padà. Ẹ sọ dàdúà. Ọba tó pọ̀ nípa àti agbára. Màkóòrì mi still ṣìlá. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ ó dandan. Olúwa sọ̀rọ̀ ayé mi dayọ̀ fún mi. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ dojú ti ogun lé fún mi o. Put that battle to shame in my life. Ẹ dojú ti ogun ayé mi fún mi. Ẹ gbè mí níjà. Ọlọ́run mo fẹ́ kó gbè mí níjà ni. I'm here for you to fight for me. Mo fẹ́ kó dìde fún ayé mi ni. I want you to arise for me. Mo fẹ́ kó gbè mí níjà. Kó gbẹ̀tọ́ mi jáde fún mi ni. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run. Ẹ dìde ẹ gbè mí níjà. Ẹ dìde ẹ gbè mí níjà. Ẹ dìde ẹ gbè mí níjà. Ẹ dìde ẹ gbè ayé mi níjà. Ẹ dìde ẹ gbè iṣẹ́ mi níjà. Ẹ dìde ẹ gbè ọ̀nà mi níjà. Ẹ pe orúkọ Jésù. Ẹ bèèrè fún ìgbèjà ọ̀run. Natali Masaida. Ẹ pe orúkọ Jésù. Ẹ dìde ẹ bèèrè fún ìgbèjà ọ̀run. Nǹkan tó lẹ́wà. Ó dán kí ẹnu rẹ kó kún fún ẹ̀rín o. Ní orúkọ Jésù. Ó dán kí Ọlọ́run kó ní gbogbo omijé gbogbo. Ẹ dìde ẹ gbè mí níjà. Ẹ dìde ẹ ràn mí lọ́wọ́. Ẹ fà mí lọ́wọ́ sókè. Ẹ sọ fún Ọlọ́run that Lord should lift you up. Ẹ lórúkọ ọ̀rọ̀ ẹ dìde ẹ gbè mí níjà. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ fà mí lọ́wọ́ sókè. Ní orúkọ Jésù. Ẹ dìde kẹ́ ran ayé àwọn èèyàn lọ́wọ́. Ẹ dìde kẹ́ gbè wọ́n níjà. Ẹ dìde kẹ́ fà wọ́n lọ́wọ́ sókè. Ní orúkọ Jésù. Olúwa kó dìde kó gbè yín níjà. Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́. Olúwa kó dìde kó fà yín lọ́wọ́ sókè. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa kó dìde kó gbè yín níjà. Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́. Olúwa kó dìde kó fà yín lọ́wọ́ sókè. Gbogbo èèyàn yìí ní orúkọ Jésù pé kí Olúwa kó dìde kó gbè yín níjà. Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́. Olúwa kó dìde kó fà yín lọ́wọ́ sókè. Ó yẹ sọ bẹ́ẹ̀ ọba tó pọ̀ ní pátágbà dìde ràn àwọn èèyàn lọ́wọ́. Dìde kó fà wọ́n lọ sókè. Olúwa dìde ràn àwọn èèyàn lọ́wọ́. Dìde kó fà wọ́n lọ sókè. Ní orúkọ Jésù. Olúwa dìde ràn àwọn èèyàn lọ́wọ́. Olúwa dìde gbè wọ́n níjà. Olúwa dìde fà wọ́n lọ́wọ́ sókè. Somebody pray. Olúwa dìde ràn àwọn èèyàn lọ́wọ́. Olúwa dìde ní orúkọ Jésù gbè wọ́n níjà. Olúwa dìde fà wọ́n lọ́wọ́ sókè. Ẹ sọ dàdúà. Olúwa dìde ràn àwọn èèyàn lọ́wọ́. Olúwa dìde fà wọ́n lọ́wọ́ sókè. Olúwa dìde gbé àwọn èèyàn níjà. Ó yá kó Olúwa kó dìde kó gbé yín níjà. Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́. Olúwa kó dìde kó fà yín lọ́wọ́ sókè. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. He said, the Lord be merciful unto us. He will bless us. He will bless the house of Israel. He will bless the house of Aaron. Bẹ́ẹ̀ni, Ọlọ́run yóò yọ́nú sí wa. Yóò bùkún ilé Aaroni. Yóò bùkún ilé Israeli. Ilé tiẹ̀ náà ńkọ́. Olúwa bùkún ilé mi. Tọ́lọ́run bá sọ pé ó bùkún ilé Israeli o àti ilé Aaroni. Ó dẹ̀ kọ́ Ọlọ́run kó bùkún ilé ẹ̀. Olúwa bùkún ilé mi. Bùkún iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Fi sápò mi bàbá. N ó fohun tí mo níyà. Fi sápò mi bàbá. N ó fohun tí mo ní gbé ọ̀gá. Gbogbo yìí ní mi
máa bọlá fún ọ o Olódùmarè ọjọ́ ìbùkún sórí mi o sọ fún Ọlọ́run kó ṣe fún ọ fi sápò mi bàbá n ó fohun tí mo ní ọ mo ní fi sápò mi bàbá n ó fohun tí mo ní gbé ọ̀gá o gbogbo ìní mi yóò máa bọlá fún ọ o bàbá Elédùmarè rọ̀jò ìbùkún sórí wa o borúkọ Jésù ó yá kó bùkún ọ tó bá dùn ó bùkún lé Árónì ní orúkọ Jésù tó ló bá sọ pé ó bùkún lé Ísírẹ́lì if God says he's going to bless the house of Aaron the house of Israel borúkọ Jésù kó bùkún lé rẹ kó bùkún iṣẹ́ rẹ kó bùkún ọ̀nà rẹ ní orúkọ Jésù kó bùkún ìdáwọ́lé rẹ gbogbo Olúwa bùkún mẹ́ Olúwa bùkún mẹ́ Olúwa bùkún mẹ́ Olúwa bùkún mẹ́. Can you pray that prayer? Porúkọ Jésù ìbùkún Ọlọ́run wọlé tọ̀ mí wá nínú ọdún yìí ìbùkún Ọlọ́run wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù nínú oṣù yìí ìbùkún Ọlọ́run wọlé tọ̀ mí wá. Somebody pray that prayer. Ìbùkún Ọlọ́run wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà mi gbogbo ìbùkún Ọlọ́run wọlé tọ̀ mí wá. Mashindu laba lakonto de meshidaba nikori makunda laba porúkọ Jésù rakando de mekori masaya makonto le mesende lebo ẹ porúkọ Jésù tó bá lóun ó bùkún lé Árónì o tó ń ó bùkún lé Ísírẹ́lì fẹ́ kó bùkún lé rẹ Olúwa bùkún lé mi Olúwa bùkún iṣẹ́ mi Olúwa bùkún ọ̀nà mi Olúwa bùkún ìdáwọ́lé mi Olúwa bùkún ilé mi. Somebody pray that prayer in Jesus' name. Our Lord, we pray he will bless them that fear him and both small and great. Olúwa yóò bùkún àwọn tó bẹ̀rù rẹ̀ ní kékeré tàbí ńlá both small and great. The Lord shall increase you. Ọlọ́run yóò mú ọ pọ̀ sí i. The Lord shall increase you more and more, you and your children. The blessing of God is not only for you. The blessing of God is for the generations. Ìbùkún tó sọ́ngbé ìbùkún tó pé kò sí pé bàbá ló ọmọ ń jìyà àbí ọmọ ń lówó bàbá ń jìyà ìbùkún ta to great grandchildren àwọn ìbùkún wọn wà ń bẹ àwọn kan complain kan ti wà nílùú Amẹ́ríkà yìí ẹ pé for generations ló ti wà ń bẹ for a long time ẹ pé ọmọ ló ń jẹ mọ̀lá rẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ ló ń jẹ torí ìbùkún ni. Ìbùkún Ọlọ́run àgbọ̀n ìgbẹ́ ni ìbùkún Ọlọ́run àgbọ̀n ìgbẹ́ ni tó bá wọnú ayé rẹ wá ayé rẹ will transform. Olùpẹ́ I will bless them that fear him. So the blessing of God is for them that fear the Lord. Àwọn tó bẹ̀rù rẹ̀. I mean, what's the fear? What's it talking about? What's the fear? Those that yield to the commandment of God. Àwọn tó fi ti Ọlọ́run ṣe. Ọlọ́run ní àkọ́kọ́ they that fear the Lord. Àwọn tó fi ti Ọlọ́run ṣe. So there's a blessing for that. And also there's a blessing of God. It's and the Lord shall increase you. That shall be your portion. Olúwa ló mú ọ pọ̀ sí gbogbo ọ̀nà. Can I hear that amen for you? Oh, thank you, my daddy. Yes. Oh, Olúwa yóò mú ọ pọ̀ sí o. Yes, Olúwa yóò mú ọ pọ̀ sí. Olúwa yóò mú ayé rẹ pọ̀ sí. Say that amen. Olúwa yóò mú ọ pọ̀ sí. The Lord shall bless you. The Lord shall bless me. Olúwa yóò mú mi pọ̀ sí. Olúwa yóò mú mi pọ̀ sí. Olúwa yóò mú ọ pọ̀ sí. Olúwa yóò mú ọ pọ̀ sí. The Lord shall bless you. Olúwa yóò mú ilé rẹ pọ̀ sí. Olúwa yóò mú ọ̀nà rẹ pọ̀ sí. Olúwa yóò mú ìdáwọ́lé rẹ pọ̀ sí. Ní gbogbo ọ̀nà ayé rẹ kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún rere. Let your life begin to increase for great things. Ọ̀nà rẹ kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún rere. Iṣẹ́ rẹ kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún rere. Ayọ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún rere. Látòní lọ lórúkọ Jésù ti Násárẹ́tì ayé rẹ kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún rere. Ìbùkún Ọlọ́run kó wọlé tọ̀ wá. Ìbùkún ìkàtà lẹ́pẹ̀rúṣà láì lérò kó tọ̀ ayé rẹ wá o. Àndáyé màkúṣà tẹ́lẹ̀ kó tọ̀ ọ̀nà rẹ wá. Kó tọ̀ iṣẹ́ rẹ wá. Kó tọ̀ ìdáwọ́lé rẹ wá. Ìbùkún Ọlọ́run
ní orúkọ Jésù tí máa ń bá ẹni gbé dalẹ̀ mẹ̀ṣídà bàṣídà àìlèmẹ̀kú tèkélì àdá rapanto lèmẹ̀kó frado kàtè ìbùkún èyí tí máa ń gbé orí ẹni sókè kó tọ ayé rẹ wá o kó tọ ọ̀nà rẹ wá ìbùkún Olúwa kó yọ ká ìbùkún Olúwa kó yọ ọ̀nà rẹ ká ìbùkún Olúwa kó gbórí rẹ òkè ayé àwọn èèyàn yìí kó ra àánú gbà. Let your life receive the mercy of God. Ye are blessed of the Lord, which it made heaven and earth. Ìbùkún kó jẹ́ tiẹ̀ ọba tó dá ọ̀run àtayé. You are blessed of the Lord this morning. Say that amen. You are blessed of the Lord this morning. You are blessed of the Lord. Your body is blessed. Oh, your life is blessed. Your children is blessed. Ọ̀nà rẹ gba ìbùkún. O ṣẹrú mọ́. O jìyà mọ́. O makari masaida. Lórúkọ Jésù. Ayé yìí gba ìbùkún yẹn. Ayé ọmọ rẹ gbà. Ọ̀nà rẹ gba ìbùkún. Orí rẹ gba ìbùkún. Kò ní burú. Orí yẹn ò ní gbàbọ̀dè. Can you hear that amen? Orí yẹn ò ní burú. Orí yẹn ò ní gbàbọ̀dè. Mo ní orí yẹn kò ní burú. Orí rẹ ò ní gbàbọ̀dè. Ayọ̀ jẹ́ ti. The joy of the Lord will be your strength. Ìbùkún Ọlọ́run kó pọ̀ sínú ọ̀nà yín. Olúwa kó daṣọ àṣírí bò yín. Ojú ò ní tì ọ́. Ojú ò ní ti ayé rẹ. Ojú ò ní tì ọ́. Ojú ò ní ti ayé rẹ. Ojú ò ní tì ọ́. Ojú ò ní ti ọ̀nà rẹ. Ẹ gba ìṣẹ́gun. Ẹ gba ìtúsílẹ̀. Ẹ sì gba ìdáǹdè. Ọwọ́ yín kò tẹ̀. Gbogbo tẹ́ ti ń wá látijọ́ yìí. Heaven give it to you. Kọ́mọ lé yín lọ́wọ́. Ní orúkọ Jésù kan fi wá yín rí. Kọ́mọ lé yín lọ́wọ́. Kan ṣe fún yín. Àdúrà yín gbà. Ẹ bọ́ lọ́wọ́ ogun. Ẹ bọ́ lọ́wọ́ ìyà. O ò jìyà mọ́. O ò sọkún mọ́. Ṣàmì ni. Mo sọ tàṣẹ ni o. Ní orúkọ Jésù. Nípa agbára ọ̀rọ̀ rẹ̀. Ayé àgàdàbà. Gbogbo aṣọ eégún lára rẹ̀ Ọlọ́run bọ́ dànù. Gbogbo aṣọ eégún lára rẹ̀ Ọlọ́run bọ́ dànù. Gbogbo aṣọ eégún lára rẹ̀ Ọlọ́run bọ́ dànù. O ò jìyà mọ́. Ṣàmì dáadáa. O ò jìyà mọ́. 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 Lórúkọ Jésù. O ò jìyà mọ́. Lórúkọ Jésù. O ò jìyà mọ́. Lórúkọ Jésù. O ò jìyà mọ́. Ṣàmì dáadáa. Ní orúkọ Jésù. O ò jìyà mọ́. O ò jẹ́ mọ́. Ìyà rẹ dópin. Ní orúkọ Jésù. Ẹkún rẹ dópin. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ti Násárẹ́tì ọmọ Ọlọ́run ọ̀gá ògo àìlèmọ̀sítìdà àní ò jìyà mọ́. O ò sọkún mọ́. Mo ló jìyà mọ́. O ò sọkún mọ́. Lórúkọ Jésù ìyà rẹ dópin. Ẹkún rẹ dópin. O ò bànújẹ́ mọ́. Ní orúkọ Jésù ìyà rẹ dópin. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹni tó sọ pé wọ́n tún gbé dìde fún ọ lórúkọ Jésù kan tẹ́rí gbé. Ìwọ bọ́ lọ́wọ́ ìyà yìí. Gbogbo ẹni tó sọ pé wọ́n tún tú ogun yẹn gbé dìde fún ọ lórúkọ Jésù kan tẹ́rí gbé. Masaida nípa agbára àṣẹ Olódùmarè mo ní ẹnikẹ́ni ìjọ pé wọ́n tún tú ogun yẹn gbé dìde fún ọ ní orúkọ Jésù kan tẹ́rí gbé. O bọ́ lọ́wọ́ ìyà yìí o. O bọ́ lọ́wọ́ ẹkún yìí o. O bọ́ lọ́wọ́ òṣè yìí. Lọ ṣe rere. Lọ gbáre rẹ. Lọ ṣe rere. Lọ gbáre rẹ. Lọ ṣe rere. Ọ̀nà àbáyọ là fún ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Àdúrà rẹ ti gbà o. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀. By God's grace, I know the Lord God will strengthen us, uphold us in Jesus' name. And also, the time has changed. I think this only affect those in Nigeria. I think so. I don't know the exact time in London now. I think it's 5 hours. And about London time here, I think it should be around these two. Maybe it should be 7. Is it 7:19 in London? 7, right? I think it's 5 hours. Nigeria is 6. Okay. So when it's 12 is 6. 12:30. Okay, so I think I need to move the time a little back. Yeah.
Okay, maybe around 12:30. So it shall be around 6:30 over there. Àdúrà yóò gbà. Ọlọ́run kó súre fún omi ẹ̀. Ó wá gba Ọlọ́run kó wọnú omi lọ. Omi ẹ̀ kó mú ìwòsàn wá o. Kó mú ìwòmọ́ra dá wá. Ayé rẹ̀ lórúkọ Jésù kó gba ìyanu yìí. Ohun tó Olúwa ṣe fún ọ kó farahàn. Ẹ gbégbá ọpẹ́ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. You are blessed. God bless you. Thank you for being here. See you in the morning. Bye bye.